Àbẹ̀fẹ́ Olúwa ṣèyí ọmọ lára ọmọ lásán ṣe bí wọ́n ní ń pè ń. Bẹ́ẹ̀tì rẹ bá jẹ́ ọmọ mi kan ọkọ rẹ ló rán mi débi. Ó ní wọ́n mọ̀ kí ẹ̀pọ́n bẹ́ẹ̀ pòrí àrẹwà lóbìnrin ayáre lẹ́dẹ̀ ọkọ. Ayọ̀dù tó lé o, ọdún ẹ̀ lóde o. Ẹ̀jẹ̀un kí àyà mi. Ayáre lẹ́dẹ̀ ọkọ. Ẹ̀jẹ̀un kí àyà mi o. Ayọ̀dù tọ́lá ni. Àyàre ọmọ láṣọ ni. Ẹ̀jẹ̀un kí àyà mi. Ẹ kú ọdún. Ìyálọ́jẹ́ gbogbo dọ́gínà. Olúwa ṣèyí ìjọyà. Nígbà òní lọ́jọ́ bí rẹ̀ ìjọyà. Àbẹ̀fẹ́ ṣakọ. Ṣakọ sí wọn. Ṣakọ sí wọn. Bùgá sí wọn. Léwọ̀ mọ̀ kó lẹ́wà lóbìnrin ṣakọ sí wọn. Ìrìn ẹsẹ̀ Àbẹ̀fẹ́ ó máa ń dá mi lọ́rùn. Akúnlẹ̀yìn tó mọ̀ lára ó ṣakọ sí wọn. Aládùúkẹ́ mọ̀dé mo tún ti gbórin àṣà mi dé. Agbọ́mọlé lọ agbọ́dá mi ẹnu. Olúwa ṣèyí ọmọ lára ọmọ lásán mọ̀ bọ̀ lọ́dọ̀ mi. Adẹ́rà lẹ́wà obìnrin ṣe bí wọ́n ní ń pè ń. Àní jẹ́jẹ́ mo wà nínú ilé màmá mi. Lọ́kọ rẹ bá pè mí sórí aago. Aládùúkẹ́ mọ̀ bọ̀ wá bá mi kí ẹ̀yà mi. Alábàárò mi, èjìká mi, koríkòsùn mi. Adùnbárìn mọ́tòsí. Ayọ̀dù tọ́lá odù wọlé mọ̀ gbọ́ bí mo ti ń perí rẹ̀ ní gbèjègbèjọ. Wọ́n ti sọdún ọdún nínú. Onírọ̀hún gbé sọnù bí o ṣe bí ọmọ agaráyé òní dá ọ. Wọ́n wọ́ dàgbà wàdògbò láyé. Ẹni ẹlẹ́ni ò nílé ọ kúrò nídìí ẹrú rẹ̀. Mo ní ìwọ ni wàá lọ́kọ rẹ̀ gbọ́. Ọkọ rẹ̀ lálọ́ ọgbọ́n nínú àlàáfíà ti fọkàn balẹ̀ ara lágbára Olódùmarè ọba tó jẹ́ òrọ́dún. Àbẹ̀fẹ́ o, títàn ò ní jẹ́ òtán. Ẹ̀gbọ́n ní jẹ́ òrógùn gbà mí lórí ọmọ. Ìyálẹ́jẹ́ gbogbo dákínà. Iṣẹ́ rẹ̀ ò ní ìdíṣẹ́ mọ́ lọ́wọ́. Ọdọọdún là ń rọrọgbó. Ọdọọdún là ń rẹwù sọ. Ọdọọdún là ó máa rí ọwọ́ bí ìran. Wàá kéré ọjà wọnú ilé. Ó ní gbé sọ̀nà bí èéfín lágbára Ọlọ́run ọba. Mọ̀mọ́ Mọ́rẹ́nìkẹ́, mọ̀mọ́ Mọ́káyọ̀, mọ̀mọ́ Máyọ̀ wá kò sí bó bá ti pẹ́ nílé ayé tó. Ó ní mọ̀sàré ọmọ. Olúwa ṣèyí ọmọ lára wá dìbí àwọn bàbá rẹ̀. Ó dàgbówó Ìkòsí nílùú Èkó. Ọmọ bírí àkàdì, ọmọ kàdí kọ́sù, ọmọ bẹ̀rẹ̀ kọ́ ìtọ̀, ọmọ dúró gògó kẹ́rẹ́ oko. Ọmọ ọ̀nà sàlágbẹ̀kùn ni wọ́n ń perí àwọn bàbá rẹ̀. Ọláyẹ ní bí adé, ọmọ àgbọ̀wọ́ ẹ̀rọ ní Ìkòsí. Àtàn ni ó níbi ò lè gbèjàre olóhùn. Ọmọ ìlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́, ọmọ ọmọlẹ̀ afẹ́ ìlẹ̀jà. Afọ ẹlẹ́sẹ̀ ṣe gìrìgìrì jẹ́ onígbòfìrà wẹ́nu wọ́. Ọmọ tàwìn mọ́ tàwìn, abánirajà mọ́ sanwó. Olúwa ṣèyí mọ̀ pòkè àwọn bàbá rẹ̀ bí ti ń yàpá lọ. Ọmọ súnbẹ̀ nínú ilé kò sọ bẹ́ẹ̀. Ọ̀bẹ ti bẹ̀ ó dìbọn ni. Ọmọ sàálẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí yóò lóbìnrin. Bẹ́ẹ̀ ayé bẹ̀ nílé bí ogún bí ọgbọ̀n. Ọmọ Èkó àkété ìlú ọgbọ́n. Ìlú tàgẹ̀rẹ́ bàbá ẹ̀yìn ti sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Àbí ta ló lómi kómi, ta ló látàbà túbú bàbodò kodò. Ọmọ fíjù lè wọjà wọn rìn gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn wọjà wọn pàṣẹ ọ̀ṣọ́. Ọlọ́bùsì ọ̀ṣọ́ ní ọ̀rẹ́ rù wá fíjú wọnú lẹ́wà o. Ṣé bíbí wọ́n ti pèrè àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ni. Olúwa ṣèyí ọmọ lára Àbẹ̀fẹ́. Ọwọ́ dìde ọ̀ládé orí rẹ̀. Òdùwú tọ́lá òdùwú wọlé. Ọmọ wọn ní Jẹ̀bú Ọ̀sọ̀sà. Ọmọ ọ̀sán lákùyà jànà. Ọmọ mẹ́ẹ̀lú jẹ̀wẹ̀ ọmọ onígbẹ̀rù. Mẹ̀lú torí ọmọ rẹ̀ domi. Ọmọ mẹ́ẹ̀tàpọ̀ ọmọ kó tàpọ̀ kó túyẹ̀ wọn. Ṣebí nínú ilé àwọn ọkọ rẹ̀ ni ọmọ Jẹ̀bú alárẹ̀ ọmọ dúró mọ́dé. Olúwa ṣèyí o, ọmọ lára ọmọ láṣọ. Aládé orí rẹ̀ lónìí náà kì í ọbí ológun ẹ̀rọ ní kì í ọbí ológun wọ̀ ọ̀fà. Ọláyà bí rẹ̀ sọ wọn lóde. Oníbò òun bá tún ní ayé wa o.
abẹ́fẹ́ ló wọ́n fi ìsàyà mojíṣẹ́ ọ̀ràn mi àdùkẹ́ jàǹtàlẹ̀ mi jẹ́ ọmọ wọn ní Kútọ́ọ̀nù. Olúwaṣeyí ọmọ lára ọmọ